lónìí Thursday yìí ní wọ́n bá pariwo pé bandit wá sí Ìlọrin gbogbo gàákàn bí ariwo gbogbo ẹ bá ṣe sí dàrú àwọn yẹn máa ń sáko wọn máa ti skul pa ṣe ẹ fẹ́ pa wá láyé ni ṣe ẹ fẹ́ dààmú wa ni nígbà tẹ́ bá gbogbo yẹn bá wá kú tán nísìn ta ló wá fẹ́ kó dìgbò ta ló fẹ́ kó dìgbò fún yín nísìn báyìí sìn. This is my first time tí màá rí pé kidnapper pọ́ṣọ èèyàn kúrò nílùú sẹ́ńbọ̀dì tó wà lù mọ́ ìlú ti dá sẹ́ńbọ̀dì tó wà nílùú mọ́. ojú tí ọba bá ní kalẹ̀ kì í tààrọ̀ sọ ìyọpin o bí ìdí bá sì bàjẹ́ tán tó ní ìdílé dà odidi sọ́jà tí wàá ń lu báànù ni àjọfẹ́ ẹ̀kú ni fún yẹ́lò fífa o èrò dájí èrò tètè dí èrò sẹ́sílì jẹ́ ọmọ tèrò lásán fẹ́rò bí tí ọ̀rọ̀ Nàìjíríà ń lọ lónìí ní àsìkò ayé Jonathan lu ọdún mẹ́fà èèyàn tó kú Nàìjíríà jẹ́ 43,900 lọ́dún mẹ́fà gbogbo ọmọ Nàìjíríà bá parí gbàdá pé ẹjẹ́ gba voters card tábà gba voters card káfí lé Jonathan lọ ìlú Nàìjíríà ó tòrò gbogbo ọmọ Nàìjíríà gba voters card wọ́n dìbò wọ́n fi lé Jonathan lọ ìgbà tí Buhari náà lọ́dún mẹ́jọ èèyàn tó kú lásìkò Buhari jẹ́ 83,111 ló kú lọ́dún mẹ́jọ ti Buhari ẹ̀rẹ́ tẹ́jọ́ gba voters card tábà tún gba voters card àtúnjá lé Buhari lọ wọ́n tún lé Buhari lọ ọmọ ìyá wa náà tún wọlé nísìn gbàtọ́mọ ìyá wa wọlé ẹnu ọdún mẹ́ta tó lò yìí nísìn 17,000 èèyàn ló ti kú lẹ́nu ọdún mẹ́ta tí ọmọ ìyá wa lò ń bẹ̀ nísìn tó jẹ́ President Bola Ahmed Tinubu kí wá ní à ń lọ ń bọ̀ là ń lọ ní fọkànbalẹ̀ mọ́ lónìí Thursday yìí ní wọ́n bá pariwo pé bandit wá sí Ìlọrin gbogbo gàákàn bí ariwo gbogbo ẹ bá ṣe sí dàrú àwọn yẹn máa ń sáko wọn máa ti skul pa ṣe ẹ fẹ́ pa wá láyé ni ṣe ẹ fẹ́ dààmú wa ni nígbà tẹ́ bá gbogbo yẹn bá wá kú tán nísìn ta ló wá fẹ́ kó dìgbò ta ló fẹ́ kó dìgbò fún yín nísìn báyìí sìn so kò sí fọkànbalẹ̀ mọ́ kéèsì Kogi ńbẹ́lẹ̀ kéèsì Ọ̀yọ́ ńbẹ́lẹ̀ kéèsì Ìbàdàn ńbẹ́lẹ̀ kéèsì oríṣiríṣi fún kidnapper terrorism ńbẹ́lẹ̀ gbogbo ọmọ Nàìjíríà èwo ni ká ṣe ṣé ọ̀rọ̀ bò lọ́wọ́ kàn ní àbí ká jòkó rántébù ká yọjọ́ ní tùbínùbí bábá sì ní jòkó rántébù pé ká pín so gbogbo ọmọ Nàìjíríà ẹ̀fún alẹ́ sí èwo ni ká ṣe ń bẹ̀ bí ti lọ yìí ara ni wá o èwo ni ká ṣe. owó nílé Kwara State see where we dey o nobody dey in this town again o. Gonna be this place so that you want the people of this town, all of them, they have run away. Kidnapper don't pursue them from this village. So, when I'm doing video, this is my first time to marry kidnapper pursue your crown. Somebody to one lumo. Loot it down. Somebody to one lumo. They say Owa Onire, Kwara State. Bàtà ń bọ̀ àgbà òró jáde sí gbogbo ẹ̀bọ̀ gbogbo yẹn lágbà. Gbogbo ìlú ti jáde tán o. Ìlú ti jáde o, ìlú wọn ti tú jáde lọ. Nobody dey again. Àfi ewúrẹ́. Ewúrẹ́ nìkan ló wà o. Ewúrẹ́. Kò sẹ́nibọ́dì tó wà lù mọ́ o. Àfàwọn ọlọ́pàá làwa take over ń bí wa. Sorry. Nobody dey for town again o. Okay, Owa Onire. Àbí? Àti Owa Onire. Owa Onire. Màá fẹ́ fi bídè mi ṣe yẹ̀yẹ́. Owa Onire o. Ọlọ́pàá làwa take over ń bí. Owa Onire, Kwara State. Nobody there in the town again. Oh, this is Owa Onire Palace. Owa Palace Owa Onire. Owa Onire. Was anybody to want to do? Do you want? Ọlọ́pàá ní kan ló wá síbí o. Bí la patrol wá sí o. Owa Onire. Owa Onire, Kwara State. Well done. Aguda. Okay, you don't snap. Solution.
December to nobody dey town again. Me Igbori, this is my first time. Owa nire. Hey.